lo ni ka so ninu ore re o ohun ojuri laye enu ko le royin ope odun ibi 50 teni to ran ni sesaye ohun la mu wa Festus, Olusola, Oma Anjorin, Tipe 50. Senior Pastor, Christ our eternal hope. Apostolic Church, Tipe 50. Olowo Ori Lady, Evangelist Motorola. Anjorin me, Tipe 50. Baba Praise. Baba Peace, Baba Peculia, Baba Promise. Oma Esther, Abosedi, Anjorin. Tipe 50, Iba Odun Odun Kani O. Pastor Festus, Ori Je Osobodun Laye. Meloni Kaso. Madam Eunice, Anjorin, Lati USA, Oni Kie, your stepmother, Mrs. Toyin, Fowowe, Onkie, Femi Anjorin, Na Ni Kie, Ayowole Anjorin, Oni Kie, Mrs. Esther, Fakule, Orija, Oni Kie, Oni kie Oni gbadura fun egbe igbadu odun kan bi o Pastor Festus Olusola igba odun odun kan Melo ni ka so ninu ore re o Melo ni ka so ninu ore re o juri to ojuri laye enu ko le royin ope odun igi 50 re Kabiyesi ni kie eda Dr. Segun Adedire Oba Wara ti le Iwara ni kie Reverend Kano Dr. Sam Leye Onitiju Presiding County Chairman Moni ki kie Erastus Bukola Omisaki ni kie AKA EBO Lati USA Pastor Honorable Segun Adeyemi Nankinkie and Lady Evangelist Olusola Adeyemi Ninkie Your birthday mates Monkie O Prophetess Yemisi Somefun Ninkie Your mother-in-law Somefun Ninkie O Mrs. Tolu Lope Adeshina Ninkie Your daughter Lati Canada Mrs. Ajetumobi Lati Canada Nkie Pastor Kolade Alabi Baba Orioke Idole Nkie Gidi Mr. Akibu Olusola Ajile Soro Honorable Ayo Folorunso Nkie O Honorable Abiola Awoyeye Onkie Member of Osun State House of Assembly, Onikie O. Mr. and Mrs. Ogunshua, Lati Lagos. Mr. and Mrs. Stephen Aluko, Lati Lagos. Ati Mr. Sanya Oladejo, Onikie O. All member of Christ our eternal O.
won ni kinki e ati Pastor Mike Adewoyin Melo ni ka so.